abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se Bibeli so ninu wi orin Davide o ni Oluwa yara gba mi Oluwa yara latin mi lowo ki oju ki o tawon ki won wa okan mi ki won ki o da mi ki won ki o pada seyin laaro yi Olorun fe gbe wa nija Olorun fe ja fun wa ni gbogbo ona e je ka tete sile fun oro Olorun ati fun adura ati awon ona ti a tun tele ki a le ko ikogun ka de le segun be se n wo wa te de n gbo wa olorun abaye yin pade olorun mustafa se bebe o se ani ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi jake dadu agbaye e gbo gbogbo eniyan mo kanlekun anu nitori re ni oni ojo anu kiki ko gbagbo ni ni oruko Jesu ti Nazareti lekun anu si fun o amen ni oruko Oluwa eni ti o da aye ati orun agbara Israeli bi iwo ba gbagbo ni oruko Jesu lekun anu re si loni amen wa wo ogo lo amen wa adura amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Cedar Golden Church Land of Reality Sebi Oba bus stop Barimu Idobi Airport area ni ilu Ibadan Mustafa JP Baba Sebi Oba o fe sise iyanu itusile igbega ona bayo lo se eleyi o iwo re wa ni riri ise agbara lojo Sunday ninu isi ologo lago mejo uro smoke abo wa wo bi olorun se ntu awon eyan re le ojo Wednesday ni pati atu ara je mu yen agbara lati Sebi Oba ago be so uro si meji lani opo awon eyan ti re ti pe fun mi ase ti bale o won ti dare re se ni gugu ona opo wo le ma je mu ati awon lori e mi lo ba pẹ̀lú apostu SMO Mustafa JP Baba Sebi Oba ṣiṣẹ́ ìránṣẹ́ o má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tó ṣe yóò fowó náà rú darapọ̀ mọ́ àwọn ọmọ ọlọ́run nínú ìjọ Seed of Christ Golden Church International láti ọ̀rẹ́ méjì express tàbí airport road ẹ sọ fún ọlọ́kadà pé ọjà orísun bárẹ̀lẹ̀ lọ níbi obì ẹ sọ kalẹ̀ ní Sebi Oba bus stop àṣì àtàgbàrà tó máa mú ọjà bí ọba ó máa bà ní olórúkọ Jésù. Ọlọ́run alágbára ńlá ìyanu tí ó yí padà mo gbàdúrà ní orúkọ rẹ ta bá rí ẹnìkan tí ayé ti lépa ẹ lójú àlá ẹ ní orúkọ Jésù mo sọ fún ọ pé wà á borí ogun náà amen gbàdúrà amen Jésù Olúwa wa amen a ti wà ní abala àlá báyìí o àlá àkọ́kọ́ tó wà ń bí ìránṣẹ́ lóhùn lálàá lójú àlá ẹ ó ní lójú ayé òun ní ọkọ̀ mọ́tò ayọ́kẹ́lẹ́ tí òun lò bọ̀ lójú àlá ẹ ọkọ̀ tó wá wọ̀ ọ wá dàbí márúwá márúwá yìí ló wá ń gbé lọ wọ́n wá débi àgbàrá kan ó ní àwọn ọkọ̀ ń kọjá níbi àgbàrá náà ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé márúwá ló wọ̀ òun lòun náà wá fẹ́ fi agídí wọ̀ ọ́ àgbàrá náà ń bá fà á òun náà ń bá àgbàrá fà á wọ́n ṣàjàkadì wọ́n dẹ̀ ré kọjá kúrò nínú àgbàrá náà lẹ́yìn náà olówó àdàbẹ pé òun fi ẹgbọn òun sílé tó ń ṣàìsàn tó ń tọjú àmọ lójú àlá yẹn ó wá rí ẹgbọn rẹ yẹn tó wá ń kọjá ó ní bọ ó lè béèrè ohunkóhun ní ọwọ rẹ lójú àlá náà ó ní bẹẹ sí lójú ayé ẹgbọn òun yẹn ó ti kú bọ lójú àlá ó dàbẹ pé ó wà lé tó ń ṣàìsàn tó ń tọjú ẹ ó wá rí pé òun kọjá but òun ò béèrè ohunkóhun ní ọwọ rẹ àlá yẹn sọ fún ọ pé kọ sọra o gbọdọ wo ago alaago ṣiṣẹ torí pé mọ́rúwá tó wọ̀ yẹn
o ti ni moto loju aye bo loju alaye wa pe maruwa lo wo ki de se won lo ni maruwa na ibi ti awon oko wa gba e wa gbe maruwa gba be lo iyan ni wi pe be nto wa go ala go si se je nikan se to mu je telo mi ba do wo o le je iya si so ma copy enikan kan bo lo se da olukuluku ototo ni mu kadara re ko ba di pe ibi ti egbon yen lead oro e si ko ba affect iwo na loruko Jesus o ni kuku ojiji amen ma copy enikan kan enikeji lala loju ala e olori pe ohun ati grandma ohun won wa ni ibi kan ibe yen wa dabi saku amo ko to wa nbe awon yen na wa nbe en ba ti re sinu e o pari aye eniyan aku sibe loju ala yen o ni gba tawon yan ko sinu o wa kan set o lati ko sinu e igba to n ko sinu e o da pe spirit ohun o push ohun jade pada le gba kokko o wo n gba keji o se be gba keta to push ohun jade o wa gbo o grandma o pe e ba mi gbe jade o le be lo de taji alaye so pe ko gbadura dada ibi ta ti bi o ko to kan be to ma nti awon omo ologo si o si ti kan iwo bayi iwo omo ologo be bayi o ti kan iwo lati ko sinu e sugbon emi to puse jade o tumo ti pe iwo n gbadura emi ologo ti o jade lati ri oruko to be so ko ti se gbadura ju ta teyin wa lo iwo ati grandma yen ati wo ati awon e to ba sumo awon aladura tejo n gbadura papo ẹnu ọjọ wọnú àdúrà gidigidi lákòókò yìí torí pé níbi tá a ti bí ọ wọn ti rí ọ níbi sákù náà tó máa rán àwọn èèyàn lọ mo wá fi ọrọ àti agbára ọrọ mo fi dì ọ lámùrè lórúkọ jésù tí nasarete ayé òní mú ọ gbogbo ẹyìn tẹ ẹ lógo tí ayé ń lépa ògo yín tá ń lépa yín torí ògo tẹ ẹ ní wọn dì ọ lámùrè pẹlú agbára ọrọ lórúkọ Jésù ogun ayé ò ní borí rẹ amen gbọ́ àdúrà amen Jésù olúwa wa amen ọlọ́run mustapha ní ọlá lábàrò wá sọ̀rọ̀ emergency kílẹ̀ òní okò tó sùn. ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára àṣẹ tí ò yí padà ẹ̀yìn celebrant ẹ̀yìn dà ẹ̀yìn celebrant ẹ múra ségèlè yẹn wà ń bẹ̀ aha tó bá wà bẹ́ẹ̀ ẹ mú dání ẹyin baba yẹn filaye ń kọ ẹ mú dání ó lé agba ó sakava mo bá ní àṣẹ ẹni bá ní òní lọ́jọ́ ayẹyẹ lórúkọ jésù ọ̀run adójútì wọn. mami àti dadi ẹyin celebrant ayúre bí má tún di good in the year mo ní ọjọ́ ayẹyẹ yẹn lórúkọ jésù kò ní yẹ wà á dẹ̀ ṣe bí ọba jésù olúwa wa mo sọ nípa àwọn celebrant kan lánàá tó jẹ́ wípé àwọn parents wọn wò sí mbẹ̀ gbogbo ayọ̀ tí yẹn bá fẹ́ ṣe ọ̀tá máa ń fẹ́ gbìyànjú láti dádúró wọ́n á sà fẹ́ ṣe nǹkan kan láti fi dójú tì ọ́ ni wà á rí i pé tí yẹn bá fẹ́ ṣe ìgbéyàwó àbí ìkómọ tó o bá ní káàsì ọwọ́ fún ara rẹ tó o fẹ́ lò àbí o ní káàsì dání kò sí tó o lè ṣe disappointment àfẹ́ wáyé ní ọ̀nà kan because wọ́n fẹ́ fi ba ọjọ́ ayọ̀ yẹn jẹ́ nǹkan tó máa ń ṣe nìyẹn so get ready ní ọdún yìí 2021 lórúkọ jésù wọn máa celebrate ẹ amen wọn máa celebrate ẹ amen wọn máa celebrate ẹ amen now ìgbéyàwó kan wà nínú bẹ́ẹ̀lì bàbá wà ń bẹ́ẹ̀ ìyá wà ń bẹ́ẹ̀ gbogbo wọn wà ń bẹ́ẹ̀ àwọn pẹ́rẹ́tì wà ń bẹ́ẹ̀ ojú wọn pẹ́ ẹsẹ̀ wọn kò níbi ìgbéyàwó yẹn bẹ́ẹ̀ ni irú àwọn ìgbéyàwó tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sínú ayé ẹ nìyẹn mọ́mì ó ti ṣe wàhálà lórí ọmọ ọjọ́ ẹ̀yẹ ọmọ rẹ lórúkọ jésù mo sọ fún ọ pé orí olórí kò ní jókòó sáàyè ẹ amen ọmọbìnrin yẹn bẹ́ẹ̀ sọ kíni kan fún ọ ọjọ́ tó o bá ń ṣayẹyẹ táwọn pẹ́rẹ́ǹtì ẹ bá péjú tó bá wà ń bẹ̀ ẹ̀yẹ yẹn máa ń complete ẹ̀yin tí pẹ́rẹ́ǹtì yìí ti kú ọ̀rẹ́bì gbọ́ mi dáadáa mo gbàdúrà lórúkọ jésù ti nasareti jésù fúnra rẹ̀ ó máa jẹ́ bàbá àti ìyá fún olórúkọ jésù amen ojú ọ̀dẹ̀ ni tí ọ amen ẹ mú dání mo ń gbàdúrà ni bí mo ṣe ń sọ̀rọ̀
ase wonu apere igbagbo tin be lowo re gele to to ma we to ma ri yanya ah hey mo ma nfera awon obere ni ju ariya won ki rush to ba danya ma dada koda awon awon celebration ma nse bayi bi igbeyawo bi komo to ba debe to ba moya dada o le danya momo awon obere ti ni awon ohun elo kan tan lo bayi ta ba e fi koju tan ayaya iba je pe o ti wo 70 o ma ro pe 35 ni won ma dress ara won won wa fi kini ye won fi change shape oju won o le da won mo koda iwo ko yawo gan ni jo gbe yawo to ba da yawo e mo daada abi tori aso gbe yawo to wo to ba da mo o fe si yan mo jona kai e gbo mi bi oluwa ti be ti emi e wa ne waju oluwa ti emi duro ojo ayo re o ma ko amen mo lo ma ko amen lo sele njo e mo wa nu mi mo e ja wewe johanu mo wa ni ori keji e ja ti e kuku kala ti ese kini e mo dabo sale kilo wi nijo keta aha a si nse igbeyawo kan ni kana ti galilee won se igbeyawo kan ni kana ti galilee yes iya jesu si nbe nibe won ni alejo pataki nbe iru awon igbeyawo ti mo fe ko se niye iru awon kan yo nlara e wo en tun se igbeyawo ti woli labi jesu wa joko sibe e mo bi igbeyawo yen se totoni mama e wa nbe yes mama jesu o wa nbe jesu o wa nbe awon me jesu won wa nbe won do wa nbe ni bo ti de je pe ni ojo na ikaka sele njo yen to ni agbara o fe le muti ju wa yen njo na mama jesu o ni ore iya yawo mo pe igbeyawo e complete njo yen yes a si pe jesu ati awon omo yin re pelu a pe jesu ati awon omo yin re pelu sibi igbeyawo sibi igbeyawo nigbati won ni sitan nigbati won ni tan iya jesu wi fun pe iya jesu o wa gba jesu pe won ko ni won ni won ni won ni sitan o jesu si wi fun pe ni ogajo oru won ni tan won ri won ni mo mo yes Jesu wi fun pe Jesu wi fun pe ini se temi ti re ini se temi ti re obirin ye aha wakati mi ko ti de yes iye re wi fun awon iranse pe ma gbo mo fe ko nge ko dibi mu awon apere agbe ti pa ni ko mu dani very very important yes ohun ko ti o ba wi fun yin whatever he asks you to do e se do it gbo to ba wi fun yin e se won o ja woli niyan ti woli ba ni ko mu gele dani mu dani mo so ti tan to ba ni ko mu file dani mu dani get ready lo nje be mo ti se tan ni je be wo ki ja woli niyan o ko to ba ni ke se e se yes ikoko kuta mi mefa ni asi gbe kale nibe aha gege bi ise iwenu mu awon ju yes okoko won gba to iwon ladugbo meji aha bi meta aha yesu wi fun won pe ayo e pon mi ku ikoko won ni e lo pon mi ku ikoko yen yes won si kun won titi de ti aha o si wi fun won pe e bu jade nisisi e bu jade mo se soro yi yes igbe to olori awon ase lo e lo gbe fun olori alase yes won si gbe lo se gbe be won o jiyan won o so fun pe so ni te ika re bo ni abi ku lo be abo ni ya si mi mo e di de ka ba bless e ko si anybody to soro because won ti gbo latenu mama e pe ohun ko to ba wi fun yin e se o pe ta pere igbagbo ti wa awon ka ma be won ni kila pere igbagbo n ta ba le na pere igbagbo e gele awo re apere agbo ni pe yin lo gele njo eye mi be ni awon ti ma ko ran ni ori mi o ko fila ara mi o ko aso ese mi o ko bata emi o yan olorun logo ha mo ko ni kala na pe e wo gele genge lori adi batoko e wo gele genge lori adi batoko aye na oje a o ni jiya e wo gele genge lori adi batoko bi si bo eleyi e wo fi la gogoro lori adi batoko e wo fi la gogoro lori adi batoko aye na oje a o ni jiya e wo gele gogoro lori adi batoko ba je so kini yo fun
afi ko loju ayo igba ta ma bu mi dodo lori alase iyan ni he o kilode to lo gbe wine to da to ipamo ah kilode ele ti daju ko mo pe mi na gbe fun but omi yen che gbo mi dada en to ma tu ojo celebrate here ojo to ma tu se eni kan to ma tu se en to lo won lo ti o tu se loruko Jesus awa gbe dide amen eni kan daddy oni mo ti mo gbe gbe yawo oni boy ko ti so won le oru arawo to lo loruko yi o ya ko ma so kale wa amen wa de se bi oba amen Jesus oluwa wa amen a gba duro o ma fe ko fi dara gba o itara lo fi gba tori pe ogbodo leri loruko Jesus wa ni testimony amen o ya engineer ja sare boy ri ka wonu adura lo ilo ja si ewe ewe Adeyinka Adeyemi lati Eko mo dupe lodo Olorun fun Olorun ko mi yonu ewu nla gidi gan ewu to pe ton gbe won lo ton pe pada bo wale sugbon Olorun se bi oba Olorun Moses lo gba emi nikan nin gbogbo awon ton won gbe igba ti moto to ko wa lati Eko o da wa le oni moto o da o wa ko wa sinu moto mi amo pe moto awon gbomo gbomo ni igba ton ko wa lo gbogbo ba se ko lo amo boy amo na gbogbo anybody ti sun mi sara pata ko ti e si nkan le mo sa hun ara kan ni mi sa ara n gba mi soro igba to a de stage kan mo wa ri pe ibi ton ko wa de a kan ri wa be di pon na gbogbo abole bo se ran amo mo ni ah iwo olorun olorun mo si olorun se bi oba iwo ni mo wa lo igbale Igbale ton ni ka lo lati kini ni mo ko wa pe to ba didijo Sunday nko ko le kin gba nton ma se lori e find out tori nton announce niyan o mo ni wo on mo lo fun sugbon to pe lo to lo to inu ko ati Olorun mo si wo ni mo wa Olorun ati wo Olorun se bi oba mo wa ko gba mi wo ko wa wonu le still na mo se ngbadura yen won bi sai gbogbo awon gba gbo nkan to wa lara papata won gba everything won no wa gbọ́ra di aoru ní nǹkan bí aago kan àbọ̀ wọ́n lọ gbé oúnjẹ wá mo ní mi jẹun ṣùgbọ́n omi wà nù bọ́tù mi wọ́n gba omi ẹlọ́mi wọ́n tún sí mi lórí still náà mo ṣe wá ń pariwo ọlọ́run ṣe bí ọba ọlọ́run Moses irú eléyìí ò ṣe mí rí o máa gbà mí torí ìwọ ni mò ń wá bọ̀ ó máa gbà mí torí ìwọ mò ń wá bọ̀ ó pẹ́ bọ́gà wọn kan ṣe dé nìyẹn ó ní weigh them weigh the rat wey di meat mo ni olorun se bi ebe mi o se right mi se meat eyan ni mi ibi ti mo sha tin so be ni kon ba mi bo se gba mi igba ti ni e pe which kind Moses will you dey call mo ni na my prophet se bi oba Moses se bi na ya dey call cause na ya won fine go and God go save me God of Moses se bi oba go save me o lu mi o se gbo e o gba mi ni kini bi orun bi at the end of the day o pe lo wa se boga kan ti dede ni e bo yan se woju mi ti mo npo olorun se bi oba which man se bi oba we are the call waiting they do my face like this can something they do my face send this one out britain send her out britain make him go me down se bi oba the oba bo se timi sita ni oru yen niyan not won timi lo o jina ibẹ ni mo ti jáde títí ilẹ̀ fi mọ tí mo fi wá ń bọ̀ church mo dé ìtòsí kan mo ní ọlọ́run ṣe bí ọba lóòótọ́ orúkọ ẹ ló ń jẹ́ ọlọ́run Moses orúkọ ẹ ló ń jẹ́ ọlọ́run ṣe bí ọba orúkọ ẹ ló ń jẹ́ ẹ̀rí kàn mí o mo dẹ̀ ti lẹ́rìí òun ni mo fi dé ní òjò ni mo fi dé church láàárọ̀ títí mo fi wá wọnú church mo fẹ́ ṣe jẹ́rìí ni wọn tètè fún mi láàyè mo fi dúró pé ó dìgbà tí mo bá rí bàbá kí n ṣe jẹ́rìí tèmi pé n tó mo rí ni n tọ́ lọ́n ṣe mi nílé ayé mi lórí orúkọ yín bó ṣe rí yàn o hallelujah ọlọ́run ṣe bí ọba ó ṣe wọn o ọlọ́run. ìwọ ọlẹ rí bọ màá mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ. mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó láǹfààní láti wò mí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ó máa lọ́jọ́ ẹ̀yẹ. ọjọ́ ẹ̀yẹ rẹ lórúkọ Jésù ó máa dé kankan. àwọn èèyàn máa parapọ̀ lórúkọ Jésù ó kí ọkú oríire. ó ti rí bẹ́ẹ̀. bá mi kọrin ó dá ayẹyẹ
yeye mi da yeye o da yeye o da yeye yeye mi da yeye gbogbo eniyan e wa ba mi yo yeye mi da yeye o da yeye o da yeye yeye mi da yeye o ma da yeye o da yeye yeye mi da yeye o gbogbo eniyan e wa ba mi yo yeye mi da yeye loruko jesu gbogbo eniyan won parapo won ba odupe amen sare pariwo oluwa o je ki awon eyan o parapo je ko wa ba mi dupe sare adua loruko jesu loruko jesu loruko jesu eninu aye aye o je ki awon eyan o parapo je ko ba mi dupe je ko ba mi dupe oluwa je ko ba ile mi dupe je ko ba ko mi dupe je ko ba ko mi dupe oluwa je ko ba mi dupe ki o su wi jagele yan wa lowo e e pariwo oluwa je lojo eye e gbadua wa lori yin da baba e kan fi filaye si egbori bayi fi je ori e bayi e pariwo oluwa mo ti setan fun ayeye mi oluwa je ki oju ayeye mi o de kankan o ye gbadua on the 5 on the 6 on the 7 on the 8 nemi osu karun a pade ni mesa o ma ni agbara ni sembe to ba tin di 17 18 19 20 21 a wa labuja eyin ti lesa e ma murale e ta buja e ma murale o ma ni agbara te wa bayi mo so bi wo ni olorun alo aye loruko jesu oju ayeye re o ma de kankan amen wa de se bi oba amen yesu oluwa wa amen e se le pariwo oluwa o je kemi na loje ye sara do oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mo aye aye je kemi na loje ye oluwa je loje ye loje loje ye oluwa je ki loje ye lori omo lori se mi je loje ye oluwa je ki loje ye ni orukọ Jesu Kristi Olorun
yẹ. Ọjọ́ yẹ rẹ lórúkọ Jésù ó máa dé kankan. Tí ọmọ ilé rẹ mi méje tó lọ́gbọ́n sí lórúkọ Jésù yẹyẹ rẹ máa da yẹyẹ. Ami lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi kìlẹ̀ ṣẹ́gun tí mo nílò tí máa fi bójú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o tó borí ogun tó dẹ̀ kogun run. Fagbára rẹ hàn lórí mi kìlẹ̀ ṣe. Ọlọ́run alágbára ìyanu tí ò yí padà bí ìwọ bá gbàgbọ́ mo sọ tẹ́lẹ̀. Bí wòlíì sí ayé rẹ ó yà lọ ṣeré. Amen. Jésù dáláre. Amen. Gbọ́ àdúrà. Amen. Jésù olúwa wá. Amen. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ adayọ̀. Amen. Yóò rẹ̀ dára fún ọ. Amen. Mo ti sọ pé ẹ̀yin ká wà nílẹ̀sà pé kẹ́ máa múra lẹ́ẹ̀dẹ́ wòlíì. Àkókò ti tó báyìí mo fẹ́ kéde ọjọ́ tí ìsọjí ìlẹ̀sà yóò bẹ̀rẹ̀ ti Abuja lórúkọ Jésù ìyanu àṣẹlẹ̀. Amen. Now ẹ̀yin tí ẹ wà ní ọmí àdìo lágbára ọlọ́run ní ọ̀la láago méje sí aago mẹ́wàá a máa wà ní ọmí àdìo láàárọ̀ kùtùkùtù aago méje sí aago mẹ́wàá ìbúra tí máa ṣe ní alpha nursery and primary school ní ìdójúkojú latin wall street gangan iwájú ilé baba alpha lẹ́gbẹ̀ẹ́ police station ọmí àdìo ibẹ̀ gangan láti máa ṣe ẹja pàdé lọ́la láago méje olúwa sọ àwọn ọ̀rọ̀ ńláńlá nípa ọmí àdìo ẹja jọ gbàdúrà lórúkọ Jésù ilẹ̀ náà yóò gba ìtura. Amen. Ó dẹ̀ máa dára fún yín. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Ìyẹn nìkan kọ́ lágbára ọlọ́run ní ìlẹ́sà ọjọ́ karùn-ún ọjọ́ kẹfà ọjọ́ keje àti ọjọ́ kẹjọ nínú oṣù karùn-ún a máa wà ní ìlẹ́sà on the 5, 6, 7, and 8 of May a wà nílẹ̀sà lágbára ọlọ́run lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ adayọ̀. Amen. Ẹ múra sílẹ̀ fún ìgbàlejò wòlíì ìbẹ̀wò àwọn apostẹ́lì ẹ gbọ́ mi bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà níwájú olúwa tí ẹ̀mí dúró ire rẹ̀ á tẹ̀ ọ́ lọ́wọ́. Amen. Aago mẹ́rin ní ìrọ̀lẹ́ ní ìpàdé ńlá yìí yóò máa bẹ̀rẹ̀ ìyẹn nìkan kọ́ lágbára ọlọ́run ní on the 17, 18, 19, 20, and 21 the same May a máa wà ní Abuja lágbára ọlọ́run kò ń dédé dára fún ènìyàn ní orúkọ Jésù mo pa ní àṣẹ gbogbo agbára tọ́ba ló fẹ́ dá ọ dúró ọ̀rọ̀ adáná sun. Amen. Ọ̀rọ̀ adáná sun. Amen. Ní ọjọ́ Friday yìí kan náà a máa wà ní lúfú àpẹ́ ní aago mẹ́fà ní àṣálẹ́ di aago mẹ́fà ní ìdájí láwọn fi wà nínú àdúrà yìí ìpàdé kìkì àwọn ọkùnrin alákínkanjú àti àwọn ọkùnrin akọni láwùjọ pàdé táwùjọ gbàdúrà gbọ́ mi tó o bá gbọ́ nípa ògo rẹ ọlá rẹ ṣùgbọ́n tí o ti wá sí ìmúṣẹ ẹyin ọkùnrin ẹni ṣẹṣẹ wọn ò fẹ́ kájú àyè rẹ ìwọ ló ní gbà ẹ gbọ́ mi gbogbo ẹni bá ní kẹ́mi rẹ ó máa gùn lórúkọ Jésù ọ̀rọ̀ abawí òru yẹn máa ní agbára òru abamini jájọ pàdé kájọ gbàdúrà nínú fún àpẹ ní mòwe lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ adayọ̀. Amen. Ó dẹ̀ máa dára fún ọ. Amen. Jésù olúwa wá. Amen. Kọ nọ́mbà sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send message ẹ̀sọ́rọ̀ eléyìí 080-820-8888 lórúkọ Jésù wá sí bí ọba. Amen. Tọ́lọ́ bá fi sí ọlọ́kàn láti ṣe okòwò fún ìṣọ́nàṣẹ́ yìí láti support àwọn program ńláńlá tí ó wà níwájú wa àbúfẹ́sàn ìdámẹ́wàá rẹ kọ nọ́mbà ìsílẹ̀ 30-32-67-02-85 Mustapha Solomon Moses ló máa gbéjáde ní Fort Bank lórúkọ Jésù wàá rí ànúgbà. Amen. Ó máa dára fún ọ. Amen. Ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní àti ẹ̀tẹ́sì wedding anniversary mo gbàdúrà owó ọlọ́run àti agbára ó máa di ọmú. Amen. Ire àti àánú ó máa tọ̀ lẹ́yìn. Amen. Yín tó ń lépa lọ́wọ́lọ́wọ́ ó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Amen. Wàá dẹ̀ ṣe bí ọba. Amen. Happy birthday and happy wedding anniversary lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ adayọ̀. Amen. Ìwọ lẹ̀rí kan lórúkọ Jésù. Amen. Mo fẹ́ yà sí mímọ́ àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn gèlè tí ń bẹ lọ́wọ́ rẹ dì mú mọ́ gbàgbé ìpàdé tààrọ́ yìí máa le gan ìpàdé àárọ̀ yìí ó máa ní agbára mú gèlè ẹ dání ọ máa lò nínú program lónìí ìpàdé agbára
lati se bi oba o lo nbe won fi la yen dani a lo nbe iwo fi sinu bag ye fi sinu purse ye ko jajo pade laaro yi ka jo gbadura ko dede da funyan eyin te wa lokere e da po mu a lori Facebook mo gbadura loruko Jesu oju ayeye tire o ma de kankan amen emi o mo to lo bi apere agbo o mi o mo bi o me lo gbagbo ninu e boya ororo ni in to gbagbo ninu e to mu dani yen orun ko ya si mimo amen gbara ti gbe lo e Jesu ti se iwosan ibada itusile ati dande agbara e ko wonu e amen wa roju rere amen wa ri anu amen ora buko fun amen yo ran lowo amen wa ra anu gba e lo layo amen e bo layo amen besi mo pe wa be ni yo amen Jesu oluwa wa amen o wa koju se nikan so fun pe emi gaga leri kan ẹtun jẹ ka pade lọla fun akọtun eto lori eto ta pe ni iri uro titi ola ohun ni dede agogo marun abọ uro si ago mefa uro olorun ni fi wa sile o dabo.